ẹni tó kú ní tiẹ̀ tán. Ìjọba ìpínlẹ̀ Èkó kéde ìfúnni níṣẹ́, ẹ̀bùn ẹ̀kọ́ ọ̀fẹ́ àti dúdúró tini fún àwọn ọmọ àwọn tí wọ́n kú níbi ọkọ̀ ojú irin àti ọkọ̀ bọ́ọ̀sì ní ìpínlẹ̀ Èkó. Nínú àtẹ̀jáde tí ìjọba ìpínlẹ̀ Èkó fi síta ni wọ́n ti ṣe ìlérí ọ̀hún fún àwọn ọmọ tàbí ìbátan àwọn tó lùgbàdì ikú òjijì níbi ìjàmbá ọkọ̀ tó wáyé náà. Ìjọba Èkó sọ síwájú sí wípé àwọn tó bá jẹ́ ọmọ bíbí àwọn olóògbé ni àwọn yóò fún ní ẹ̀bùn ẹ̀kọ́ ọ̀fẹ́. Èyí tó bá sì ti parí ilé ẹ̀kọ́ rẹ̀ tó sì ní páálí lọ́wọ́, àwọn yóò bá wá iṣẹ́ lọ́dọ̀ ìjọba. Èyí ni àbájáde ìgbìmọ̀ ẹlẹ́nu mẹ́sàn-án tí ìjọba ìpínlẹ̀ Èkó gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ náà. Àwọn ìgbìmọ̀ náà mú àwọn ìdílé tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí lọ́kàn le. Wọ́n ní ìjọba ìpínlẹ̀ Èkó ṣetán láti dúró tì wọ́n pẹ̀lú àjọ adójútì òfò insurance, pẹ̀lú pípèsè iṣẹ́ fún àwọn tí wọ́n ní ohun àmúyẹ, pẹ̀lú ẹ̀bùn ẹ̀kọ́ ọ̀fẹ́ fún àwọn ọmọ òkú ọ̀run tó lùgbàdì ikú òjijì náà tí ẹni tó kú ní tiẹ̀ tán. Ẹ jọ̀ọ́ ẹ bá subscribe pẹ̀lú bá ilé ẹ bá subscribe ẹ jọ̀ọ́.